sí silent tó silent yẹn ni gbogbo ló ń bà mí lẹ́rù nítorí adákẹ́ máa sọ̀rọ̀ kí làmọ̀ tó fẹ́ ṣe. jà pa tí bá gbá ẹ lójú wà Marisa. mo rò bí ẹ ṣe pè fún yín sórí yìí burú ni mo ní ká máa lọ àbúrò ìbára ara yẹn méjèèjì ni. Ọlọ́run kì í ṣe bí ire ló máa ṣe dẹ̀ tí òkùnkùn bá ṣúnbẹ̀ kan Ọlọ́run fẹ́ kí ìmọ́lẹ̀ wà ní o torí lẹ́yìn òkùnkùn bèbè báyìí ìmọ́lẹ̀ àwa. ẹ bá yẹ dára yìí àgbà tó ọbú náà. ó dé sáré tó nìkan kò lé ẹ kí ló tó fún ẹ ní problem. gbogbo tó dára ló padà mọ owó àti wà tọ́gà. ọ̀rọ̀ ẹ̀ fẹ́ gbójú bọ̀rọ̀ mọ́ nìyẹn ó ti yíwọ́ báyìí fún kò gbá ní ìwádìí yíwọ́ padà fún. sẹ́yìn ẹbí wa a lè má lò ó lọ́wọ́ o àwọn ẹ̀bùn kan wà tá a ní nípa àtọ̀ wa ni àwọn òkè ń bímọ nǹkan bíi méjì bíi mẹ́ta ni sẹ́yìn tá a ṣe ń jò ní mo fẹ́ ká lọ fi kún torí tá a bá fi kún orí ọmọ lè bọ̀. dúró ìsì oúnjẹ àǹbá. sọ́ọ̀rọ̀ kí ni ṣọ́ọ̀bù jóná ní ọjọ́ kíjọ́ tó bá ti bá mi dán lórí burúkú báyìí wò ilé á ga jù ẹ lọ. sọ́gà tí ò ṣe ń bẹ̀ ṣé òun fẹ́ máa tọ́pù ẹ ni èmi tí mo bẹ̀rẹ̀ ṣáà lè ní parí ẹ̀. ọ wọnú sáré báyìí ọ mọ òwúrọ̀ àyẹnú sáré pé kí ta ló ṣe ọ́n ṣùtà báyìí àtàyè ní ti ṣe ṣùtà wọnú sáré.